ǹlẹ́ o gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi èmi ọmọ yín àbúrò yín náà ni Dọlápọ̀ ọmọ Ògúnlànà. Ọ̀rọ̀ àwọn Yorùbá kan ló sọ pé adìyẹ ń sunkún àìlẹ́yìn, ìmàdò ń sunkún àìrètè bó tiẹ̀, àwọn ń sunkún orí kéré, àjànàkú ń sunkún orí tóbi. Ohun tọ́lọ́run fẹ́ nìkan kò fẹ́ lòmíì, sórí títáyé gbé wálé ayé ni Kẹ́hìndé mú wá ni. Kádàrá ò papọ̀ o, orí òun lẹ́lẹ́jọ́, kí la mú wáyé, kí la fẹ́ mú lọ. Kò sí nǹkan kan nínú ayé, ẹ bá jẹ́ ká ṣe ilé ayé ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká ṣe ilé ayé ní bá a ṣe bá, ẹ má jẹ́ ká fi wàdùwàdù kí a má fi lo ilé ayé, nítorí wípé ẹni tí bí tí ò tó púpọ̀ á jìnnà sí. Èyí ni pé ìtẹ́lọ́rùn ní baba ìwà, láàánú tó kan kò lè ní ìwọ ẹ̀sìn. Ìtẹ́lọ́rùn ṣe pàtàkì fún àwa ẹ̀dá ádámọ̀ kí a bá lè gbélé ayé ìrọ̀rùn. Elédùmarè àkókò kọ gbogbo wa mọ̀ ọ́ ṣe o. Ẹ ṣe gbogbo ẹ̀yin olùgbọ́, ẹ ò ní lọ̀lọ̀ ẹja tí ò débù, bẹ́ẹ̀ lẹ̀ sì ní lọ̀lọ̀ akèrègbè tí ò dúdò. Bí ẹ bá wá ìwé iwájú kẹríire bí ẹ sì wẹ̀yìn wéré, ire ló wà níbẹ̀. Èmi ti yín tòótọ́ Dọlápọ̀ ọmọ Ògúnlànà. Ó dàbọ̀.